God have mercy upon us. Fífa ẹlẹ́rìí ìpín aṣọ̀rọ̀ ẹni dayọ̀. Fífa alẹ̀ fi ilẹ̀ kí ló dé? Ẹ̀ṣọ́ olóhùn òkìlẹ̀ tẹ́lẹ̀ ni. A tún tójú ẹ̀ sí ni o. Wọ́n wá jẹ́ bí àwò rẹ̀ ni. Àbí kí n wàhálà rẹ̀ ti pọ̀ báyìí níṣẹ́. Fífa ẹlẹ́rìí ìpín aṣọ̀rọ̀ ẹni dayọ̀. Atúnrẹ́ ẹni tí ò súnmọ̀ ṣe. Wájú ọpọ́n ọba gbọ́ ẹ̀yìn ọpọ́n ọba gbọ́ olùmúlọ̀tún. Olùmọ̀ràn ló sì àárín ọpọ́n ìta gbangba ọ̀run ni òwú bá ti rí ni owí o. Má fi péré má fi pé má fòlòlò fọhùn wá báyìí lòdì ní ìta o. Àwọn awo ìwọ awo gbé báyìí ní ọ̀gbẹ̀rì. Láhàn mi báyìí lò ó ire rèé ire ló pé ara mi ìkà ó tiẹ̀ sùn wọ́n ọmọ aráyé gbọ́. Ire ló pé ara mi ìkà ó tiẹ̀ sùn wọ́n ọmọ aráyé gbọ́. Àmọ́ ní tèmi o ire máa ṣe èyí tí wọ́n bá máa wò kó tẹ̀ rẹ mọ́. Èyí tẹ̀yìn bá máa wò ẹ tẹ̀ ra mọ́. Èyí tí wọ́n bá máa wò kó tẹ̀ rẹ mọ́. Elúpẹ́ rẹ máa ń ṣe. Elúpẹ́ rẹ máa ń ṣe kàí ṣe. Elúpẹ́ rẹ máa ń ṣe kàí ṣe. Ọtí ẹ̀ mú ẹsẹ̀ fáyì pin. Ẹsẹ̀ bá rí rẹ mọ̀. Orin bàrílẹ̀ ń kọ̀. Ẹsẹ̀ bá rí orin bàrílẹ̀ ń kọ̀. Orin bàrílẹ̀ ń kọ̀. Bàrí náà yẹ́sẹ̀ fá lòdì. Àgbà.